Dr. Mrs. Mojisola Yaya Kolade, Commissioner for ICPC Abuja. Kí ló fẹ́ fi ṣọpẹ́ fọjọ́ ìbí rẹ̀? Orí inú ó fi ṣọpẹ́ ó padà níwáyé. Ó ṣe jẹ́ kí ló fẹ́ fi ṣọpẹ́ fọjọ́ ìbí rẹ̀? Orí inú ó fi ṣọpẹ́ ó padà níwáyé. Orí mọ́mí orí òkò ká orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Orí òkò orí ayọ̀ la ó fi gbé bàbá ga. Tó bá rí bẹ́ẹ̀ aṣojú ọba ìlú Ìṣèkìtì Olúgbénga iná ní Connecticut ló ní kí máa kí ẹ̀gbọ́n òun dáadáa. Mojísọ́lá Kọ́ládé ìwọ ló lòdì ó máa dúpẹ́. Mojísọ́lá máa dúpẹ́. Kọmíṣánná máa dúpẹ́. Ìwọ ló lòdì ó máa dúpẹ́. Lọ́lọ́ni ó máa dúpẹ́. Ìwọ lọ́lọ́ni ó máa dúpẹ́. Tí a máa bù káwọn máa dúpẹ́. Ọkọ̀wọ́ gẹ́gẹ́ kò bá mi mú jọjọ́. Ìwọ lọ́lọ́ni ó máa dúpẹ́. Àyàwó ládé máa dúpẹ́. Mojísọ́lá máa dúpẹ́. Yáyá máa dúpẹ́. Ìwọ lọ́lọ́ni ó máa dúpẹ́. Ìwọ lọ́lọ́ni ó máa dúpẹ́. Kọmíṣánná máa dúpẹ́. ICPC Àbújá ìwọ lọ́lọ́ni ó máa dúpẹ́. Happy birthday máa dúpẹ́. Lọ́lọ́ni ó máa dúpẹ́. Ìwọ lọ́lọ́ni ó máa dúpẹ́. Kọmíṣánná ó yá kó ṣá máa dúpẹ́ ló tọ́ kó ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò ká sórí kó ṣá máa dúpẹ́ ló tọ́. Kó ṣá máa dúpẹ́ ló tọ́. Kó ṣá máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò ká sórí kó ṣá máa dúpẹ́ ló tọ́. Omi ló sọ wípé wọ́n ní to you o. Bí ọ̀dẹ̀ glory. Glory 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 glory. Bí ọ̀dẹ̀ ọ̀nà. Omi kò dúpẹ́. Bí ọ̀dẹ̀ glory. Kọmíṣánná oore. To you o. Bí ọ̀dẹ̀ glory. To you. Bí ọ̀dẹ̀ ọ̀nà. Ọkùnrin ọ̀nà. Ọkùnrin ọ̀nà. Ọ̀rẹ́ bá mọ́. Fún ìlàfin ìpè ọlá ni mo gbọ́ tó pè mí sí ìpè ẹni yìí. Mo bá gbé bọ́dì mi, eré tètè ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ lọ́dọ̀ Dr. Mrs. Mojísọ́lá Yàyà Kọ́ládé, Commissioner for ICPC Abuja. Happy birthday to you ma. Commissioner kọ́ ọ̀páláyé o. Fún ìlàfin bá a bá bu ọlá fẹ́ ni ọlá yẹ tán ká tún bu iyì fẹ́ ni iyì. Dr. Mrs. Mojísọ́lá Yàyà Kọ́ládé, Commissioner for ICPC Abuja. Lẹ́ni yìí ènìyàn pàtàkì láwùjọ ìlú fẹ́mi lóye ẹni ayé ń fẹ́ tí ayé ń yẹ. Àbúrò rẹ ẹni ọlá ènìyàn ẹ̀yẹ. Chief aṣojú ọba Òbùṣì Èkìtì Ọ̀túnba Olúgbénga iná ní Connecticut ló ní kíkún ìlàáfin wá bọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ọyẹ́ Èkìtì níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ Adébáyọ̀ ńlẹ́ o, ọmọ ọlọ́yẹ mo yan ọ̀rá ufẹ̀ lẹ́tàn náà sán gangan. Ọmọ adára lọ́yẹ́ bí òyìnbó, ọmọ alágbàdo ọ̀rá rírì. Àrìmọ̀nà gbé sínú àgbàdo, ọmọ aṣọ́rò ṣíkùn ó tútù sí.